ẹwọ bọ ṣe gbé fóònù sí téńté wọn gbé fóònù sí téńté ìyá ti jábọ túnmíṣe ló ń pè mí kí bẹ́ẹ̀ tó fi ń pe láńlá tí ò pé sẹ́ẹ̀fù mi hẹ́lẹ́ o túnmíṣe what's the meaning of that ta ló expect pé kó gbé fóònù tẹ́lẹ̀ what do you mean pé am I the one that picked up the phone so ọkọ tó fẹ́ sọ jáde ta ló fẹ́ kó gbé fóònù tẹ́lẹ̀ wọ́n ní kó sọ̀rọ̀. No. You must be joking. Kí ló ló ṣe owó tí mo ní kó fún Dr. Johnson? 250,000. Ó sọ nù. 250,000. No. Sori. Túnṣe tí má dissent yẹ lórí. Ló má pe fóònù. Sori tí má when I finish with you, honestly the narrative will change. Ó jẹ́ wá gbogbo mi. Wá gbogbo bi tó rìn sí gbogbo bi tó gbà gbogbo bi tó lọ because sorry, I don't want to talk too much I really don't want to talk too much so ti ma da ẹni fọ ti láti bẹ̀rẹ̀ lórí fóònù yìí ti ma jẹ ẹni fọ ti láti bẹ̀rẹ̀ lórí fóònù yìí wà á máa rábà bàbá yìí wà á kí aleluya láti fi tó wa yẹ wà á kedele wà á rìnà wò wà á rìnà wò má tẹ̀lé bá mi bí wà á sìn má tẹ̀lé bá mi irú wàhálà wò lélẹ̀ 250,000 but what is the meaning of all of this? I don't just understand.